ẹṣin ọ̀rọ̀. Òwe ẹṣin ọ̀rọ̀. Ohun tó mú ẹja wà láyé ń gbé nínú omi. Ìyá làbákẹ́. Bàbá làbágẹ̀. Ẹnìkan ní bímọ, gbogbo ènìyàn ní wò ó. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Tọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Oorun tí a sùn láti ọjọ́ ọjà kan sí ọjọ́ ọjà mìíràn ti di kú. Ẹ̀là lọ̀rọ̀, ìbẹ́pẹ kò ṣeé jẹ lódidi. Bí gbígbanilọ́wọ́ bá ti kọjá ìgúnpá, ó ti kọjá kíkí. Bí a bá gbá ọmọ ìyá ẹni létí, ọbàkan kò ní bẹ̀rù ẹni. Kọ̀ǹkọ̀ jáde lómi, ó ní ara ọ̀nì kò yá. Ta ló pè é nírọ́? Ta ló bá désàlẹ̀ odò? Aṣiwèrè ènìyàn ní sáré lé ẹkùn lọ́wọ́ òfìfo. A kì í mọ̀ ọ́ gún, mọ̀ ọ́ tẹ̀, kíyàn ewùrà Má lẹ̀ mọ́. ènìyàn lè dá ní àkùkọ, ṣùgbọ́n gbogbo ayé ló ní kíkọ rẹ̀. Orí jóná, ó ń béèrè aṣọ. Àáfàá jóná, ó ń béèrè irùngbọ̀n. Ènìyàn ò lè pẹja láì dẹ àwọ̀n. Bójú bá pọ́n àgàn, yóò jẹ́jẹ́ àbíkú. Afọ́jú tí kò sùn tó ní òun sùn, ara rẹ̀ ló ń tàn jẹ. Ìgbà tí kò sùn, ta ni ó rí? Bí a bá fẹ́ rẹ́ni jẹ ká wí, èwo ni ọba ń pè ọ́ lọ́yọ̀ọ́? Àfòpiná ń bínú ara rẹ̀. Àgádágodo ò mọnú ara wọn. Ìkọ̀rọ̀ làjàpá mi wà tẹ́lẹ̀, ẹ̀yin lẹ yọjú alábàáhùn síta. Àgìdì aṣọ ọ̀lẹ. Ogun ní ṣinimú, èpè kì í ṣinijà. Oore tá a ṣe fádìyẹ kò gbé, bó pẹ́ títí á somi tóóró síni lẹ́nu. Agúálá ń bá òṣùpá rìn, wọ́n ní ajá rẹ̀ ní í ṣe. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni, tó mọ́jú. Èèyàn ní owó bí a. Ṣẹ̀kan. Àgùntàn tó bá járìn á jẹ̀gbẹ́. Àgbájọ ọwọ́ ni a fi ń sọ̀yà. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Kò síbi tá ìgbé dáná alẹ́. Omi ọbẹ̀ ni ó dùn jura wọn lọ. Ikú ló mú ẹja kákò. Ọ̀rọ̀ tí ìfúnfún bá gbọ́, etí ní rò fún. Adánilóró fagbára kọ́ni. A lè sọ pé ayédayé òyìnbó ká máa fojú egbò gúnlẹ̀. Òṣìkà gbàgbé ọ̀la. Wọ́n ń pọn mágbè ń pọn gbá. Bí a bá ṣe ọdẹ rí, a mọ ẹsẹ̀ kò lọ níbẹ̀ ń. Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn. Ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùsàn, ọmọ burúkú kò yá lù pa. Dídùn ni ìgbẹ̀yìn ewúro. Òkùnkùn kò mẹ́ni ọ̀wọ̀ ló dífá fún ìwọ ọ̀tanù.